Gbogbo ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi tẹ wà nínú mọ́tò ẹ̀kọ́ àtàárọ̀ bóò ni àníṣe lásán kí lọ bíbọ̀ wa kò ní bọ́tanú ẹni ọba sì nínú ń bíhun yóò wulẹ̀ bínú kú ni ẹ̀kọ́ àtàárọ̀ o sára òkan àtàjèrè láà máa ta o álàlùyọ o ànílàlùwọlẹ̀ lágbára elédùà ẹ lélẹ́yìí o ẹ káàárọ̀ ẹ káàsán o ẹ kú rọ̀lẹ́ kú ìyálẹ̀ta ẹ mà ta alẹ́ o gbogbo ẹyin tẹ wà lájò ẹni gbé sájò ẹyin tá àwọn àwọn èvèlú láfẹlẹ rí ẹni mọ nira tẹ fìrí lágbára elédùà àjò lẹwàá o àjò ní kóyín o ẹyin lẹkùnrin àjò wálé o ẹ rí tí ń ṣe o ayé ò ní bá yín rájò wọn ò ní bá yín rájò tọrẹ ni wọn bá bára jù yóò kàn máa rìn kiri ni. Iye ẹgbẹ́ rẹ bá ń ka dọ́là tí wọ́n gbẹ́gbẹ́ rẹ bá ń gbé nǹkan mèremère ṣe yọ́ọ̀kan máa fẹsẹ̀ kulẹ̀ kí ni tí yóò ní rí bẹ́ẹ̀ o gbogbo etí tí bá ń gbọ́ mi àlùyọlẹ̀ yìí ó lù o ẹ̀mí lálùwọlẹ̀ o ẹ̀wà wà nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan o ìtumọ̀ aláì ni ẹja àjọ ọgbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ tí èèyàn bá ń bára rẹ̀ lágbo ẹlẹ́dẹ̀ tàbí ń fún ẹlẹ́dẹ̀ lóúnjẹ tàbí máa rí ẹlẹ́dẹ̀ lọ́pọ̀ ọgbà kí ni aláì túmọ̀ sí ẹ̀wà wà nǹkan fìdílé èmi ọmọ yín náà nínú kúmọ̀ náà máa ṣẹ́dáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà gbogbo ẹ̀yin èèyàn wa níbẹ̀ náà bóò ní gbogbo nǹkan àdúrà yín ọgbà o ẹ̀yin ará abíjan bóò ní ẹ̀yin ará paraku bóò ní nǹkan gbogbo bí orílẹ̀-èdè tí kálukú bá wà àánú ọlọ́run ọba kò ní kúrò lára wa ńgbà kọ̀ọ̀kan àánú ọlọ́run iṣẹ́ ọlọ́run ìbùkún ọlọ́run oyin ọlọ́run àdùn ọlọ́run ara wa wìtìwìtì ọyẹ ìpara alẹ́ ẹ pèrò àná kí ni wọ́n wí eléyìí ṣe kí ni wọ́n wí o ìwọ ni kò tẹ́tí rẹ̀ kọ̀ọ̀kan mọ́ o ọyá ẹ wá nǹkan fìdílé o. Tálásọmọ́pọ́ kò lè fẹ̀yìn gbọ́mọkàn ìrọ́ ni wọ́n ń pa ọ̀rọ̀ èèyàn lásán nù ọ̀rọ̀ ọlọ́run ó ju gbogbo ọ̀rọ̀ èdè ènìyàn lọ a ní láti pàṣẹ àlá ẹ̀dá a máa mọ inú ogun tó wà nínú ìdíran tí wọ́n ti bí ẹ̀dá a máa mọ̀ ìyàwó tó o fẹ́ fẹ́ tí ọba jogun fún láti pàṣẹ àlá ọmọ ọ̀rẹ́ tó ń bá rìn tó bá fẹ́ sọ níkà ibi tó ò ti ń ṣiṣẹ́ káburú bá bẹ́ẹ̀ ṣẹlẹ̀ láti pàṣẹ àlá ọlọ́run ọba èdùmarè a máa túnú àṣìta lọ́sọ̀ fún ọpẹ́ ọ̀sálà àlá ń bẹ o àlá ò sì gọ̀ ẹni alála lọ́gọ́ èèyàn a máa lálàá ọdún kan kó tó ṣẹ omi ọdún márùn-ún kó tó ṣẹ omi àdúrà àlá wákàtí kan orí kan àlá wákàtí kan ni ó sì máa ṣe àlá yìí kò ṣe kó dànù tí nǹkan àmì bá ń bọ̀ wá tó bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí yàn òwe nílẹ́dùà ó fi báyàn sọ̀rọ̀ láti pàṣẹ àlá ọwá ní ọ̀sálà tọ́ba gbọ́tùmọ̀ aláì lọ́mọ̀ yìí pé ọlọ́run ọba ó ju gbogbo àwọn èdè ènìyàn lọ ẹ máa bá mi bọ̀. Ẹ̀ṣẹ̀lẹ̀ o ẹ̀ṣẹ̀lẹ̀ dàbí o ilẹ̀kùn àkókò tó o tilẹ̀kùn ayọ̀.
kalẹ mo ki gbogbo eyin iya mi o ki gbogbo eyin baba mi mo ki omode mo ki agbalagba mo koyun ni mo su ki ase di ana keyan bare ni agbo elede to fun awon elede lo nje tabi ka ti e wa so pe elede n tele oloju o tabi o wa ori awon elede repete ti ala isi po lopolopo igba mo ki oku orire ala owe lala yi o o le ma gbo oloju o ala owe ni ala isi da ẹ̀bùn tọ́lọ́run fún àwa làwa ń ná fún yín yìí o tó aláyìí tí ẹ bá wà ní ipò pọ́njú pé nǹkan nira fún tọ́ bá ń rírú àpẹẹrẹ báyìí èyí túmọ̀ sí pé má dààmú mọ́ àdúrà rẹ ti gbà ìwọ lọ wá ṣiṣẹ́ tá láàrin ó fi tètè wá sí musẹ dúró sáwo ló ṣe ẹnu rẹ ò ní dúró ní ìpínkọ ọmọ arójọ káàkiri ní wí fún ọ ọmọ wa bá ọlọ́run rẹ sọ̀rọ̀ pé ó ti papẹ́rẹ́ hàn mí o tètè forúkọ mi sínú ìwé ìrántí lọ́dọ̀ rẹ ṣàwọn pẹ́kọ wá ti wà wájú ọlọ́run tẹ́lẹ̀ àwọn bùkátà kan ń bẹ tá a fẹ́ gbọ́ a sì fẹ́ kó tètè bá wa máàkì ẹ̀ lójúmọ́ bá yá tọ́ra pọ̀ táàtò ẹni tó bá sì yanu àdúrà làdúrà rẹ̀ tètè gbà ńgbà mọ́ọ̀lọ́ ní àfáàkà abílẹ̀ wòlíì kan àbí pásítọ̀ rẹ̀ àsọ fún àgbàbaláwọ̀ kan wọn ìràwọ̀ rẹ̀ yìí ti da pé ọ̀rọ̀ rẹ̀ bá da ó lè jókòó kalẹ̀ a ṣiṣẹ́ tọ̀ràwọ̀ nìràwọ̀ fi wá fún ní ní ṣiṣẹ́ tó ríran ẹlòmíì ka gbogbo òwe ilé ayé ìwé tó kà gan ó lè jẹ pé ibẹ kọ lóúnjẹ rẹ wá tó jẹ pé nbi kó gbulẹ jẹun mẹ lóúnjẹ rẹ wá kọlọ ọdá oko mẹ lóúnjẹ rẹ wá kò sí ní mọ onídàá tí elédùn àbá fara fún tọpàdé àwọn ọjọgbọn oko ni ọmọ àlọ ọdá yóò sì tìbẹ dolówó ibẹ kọ là lọ aláyìí alélédùn a ti pa òwe fún ọ ìwọ náà wàá ṣiṣẹ tọ ọmọ àṣàdúrà ọmọ àṣìṣàrà ó sì ṣẹnu ẹ gbálágún kí ni kí yóò bá sọ fún ẹ pé ṣẹnu gbálágún gbẹnu ẹ lọwọ ní jẹbẹ aláàkìí ṣeun tá a máa rò kí torí tọ bá lọ rú ọ láàrẹ sẹni tí ọfẹràn rẹ wọn bọ yí síbi tí kò sí ní wá sí musẹni tàbí ibi tí òǹdènà aburú tí ó kọ ní àláyé tí ò ní ṣeé ṣe tàbí tí rẹ bá ń bọ tí wọn yìí sí láburú tàbí kò tiẹ má wá sí musẹ kan rárá ìbíta ẹni máa ro àlá ẹni káàkiri nìyí ọ gbọ́ mi àsìkò yìí ọ̀nà ó sì fún yàn ọ̀nà àrísìkì ó sì gbogbo nǹkan tẹ̀yàn bá ń pọ́njú rẹ̀ lásìkò yìí nǹkan yọ tẹ̀yàn lọ́wọ́ tọ́ bá ń pọ́njú ọmọ pé ọ̀ ń wá oyún ọlẹ̀ ayọ̀ ó sì sọnù rẹ̀ tó ń lóyún ìrọ̀rùn bọ́ ọ bá ń wá wẹ́ẹ́ gbẹ́lú àbá ọ̀n wá pa ọbẹ̀ sáfù gbogbo ohun yóò tọ́ ọba ń gbòǹgbẹ rẹ̀ lásìkò yìí ọ̀nà rẹ̀ ó sì sì pọ̀ aláìda gan-an ni ṣùgbọ́n kì í ṣe ohun tá a máa kó lóńgò kí ọlọ́run ọba fara bẹ gbogbo wa o ibi bàtà tí ń ta kálukú lẹ́sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìṣò gbogbo wa lawọ́ sọ kan náà kọ́láàdì lè pọ̀ ó lè papọ̀ ṣùgbọ́n bákan náà kọ́ ni design rẹ̀ rí bí design aṣọ bá tún rí bákan náà jókòó lọ́rùn bá sọ ṣe jókòó lọ́rùn kálukú wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ mọ̀ kọ́ máa sọ mẹ́lọ́tọ̀ kálọ̀mí ìbáwọ̀ sọ 2 million kò ní da lọ́rùn rẹ̀ kálọ̀mí ìbáwọ̀ sọ 2,000 lásán ayé ọ̀tún máa bèrè lọ́wọ́ ẹ̀ fún bolo tí ra ni ẹ gbádùn mi aláìda o kí a bá wà ní kò pọ́njú iṣẹ́ alára ọ dẹ̀ ìhun téèyàn lè máa pọ́njú rẹ̀ lásìkò gba yẹn nǹkan rẹ̀ lásìkò tí ó tó yàn lọ́wọ́ ṣùgbọ́n má máa polongo kí ọ wá ṣiṣẹ́ tọ̀ ó ṣiṣẹ́ tọ̀ kí aláyè ó fi tètè wá sí musẹ̀ káwọn ẹni bí ọ má bàa bí ọ lọ́nà kódà tó bá jẹ́ pé àdúgbò omi tó ọba wà àbínú ilé tó ọba wà àwọn ẹni kánú mánìí èèyàn pọ̀ mẹ́
tori awon eyan kan ba to je pe oju ni won ma fi yo ti osi orire ku lara eyan aye o aye anamanaye oju bayi won si ti yo orire danu fun eda oba ani won ma so fun pe lagbaja wa mo ho won so fun tun o je omo nigo ma so oro re po oju ndan lo to mo nte ase kan be ni won se oba se mo leun bayi ni o si ni to olowo hey aye anamanaye ani ko ni na mo fun ani ko ni na mo fa oba o ti ma ja aye odun na mo wa ani ko e to mi nkoko bo mi se ti aso re po tan koko wo o le ri tan koko ani ko ani ko te ku fu lofa aye o ni mu wa o ni be ti awon ti ma foju yo ore lare eyan ba po ku o me lo bo mi ko ba ku fun adua o sa to lohun re lo o ri pe kia kia lo re yo to olowo oro re o akie si lala ala e se won aro danu gbogbo ala ko lo nitumo o ala la san be o ama wo e yi ta ba so fun yin yi e de mo le ko si wi ti ma se yi ba to olowo ma bi yi ti e won na si are pele eyan si are polopolopo eyan won jampa ni nbe eh gbadun mi e dara ko mo wa lori whatsapp group o a si le dara ko mo wa lori telegram number ta e dara ko mo wa 080-2298-3298 or 81-33-155-111 +234-80-32-98-32-98 ora ara yin le be fi lo wa ni ba lori itoju arun ara abi lori to boya lori sawari to boya itoju pe ati fera ku pe opo ati awon won ti fera won ojo ti pe eyi to ba je titi wa ta le fi wi ati gbo ba yin toju a so fun yin eyi to ba je pe agbara ewe ati gbo ka se bi pe ojo mo to leyibo ese kese la so fun yin pe eleyibo lele ijemo òun táwọ ọba mọ npa rẹ àwọn onísọpá mọ wọn tó bá sì jẹ pé lójú ọnà sí ẹyin lè fẹ fọrọ lọwọ mbẹ ni àárín yìí lọwọ lórí ẹ abẹbẹ bèrè lórí àkọsẹjáyé yín aa ẹ bà wá dáadáa àbá kì í sọ pé owó ni o àdúrà gbogbo wọn gbà o ẹ ra àdúgbà tí yóò ní sòro sí o ẹ jọ ẹ má fi whatsapp kọ pè mí o ẹ má fi whatsapp pè mí mi gbé o torí máa jẹ dáta o si ma fi mẹsẹẹji ilẹ fun mi o ninu whatsapp o ìrìn bọ gbọ débi pé ń kà o tó bá pè mí látòrí fóònù dàrẹsì ṣá ń gbọ mi yé ṣùgbọ́n gbìyànjú kò rí kọ́ darapọ̀ mọ́ wa tí mẹsẹẹji yìí bá ti tọ́ lọ́wọ́ elédùnmarè kò ní kọjú ìjàdàwọ̀ àtolóore rẹ má bì yìí tiẹ o wọn náà ṣe ààrẹ pẹlú mi àdúrà gbogbo wọn gbà o èmi ọmọ yìí ní láìka so lukumọ̀nà ọmọ àyẹ́dàrẹ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ire ire kabeji ilekun owo ilekun ama